òfin ṣẹ̀ríà kò gbà ibi tí wọ́n bá gbókùú sínú sàárè wọ́n kàn dà pẹ̀lú tẹ bá dà pẹ̀lú ẹ ti tẹ ẹ sì fi ṣẹ̀sìn. òfin ṣẹ̀ríà sọ pé mùsùlùmí láàyè àti lẹ́yìn ikú rẹ̀ ẹni ọ̀wọ̀ ni kò wá sínú pé fọwọ́ rẹ̀ wọ́ pẹ̀sẹ̀ gbé sínú sàárè lẹ̀ dà pẹ̀lú a'udhu billahi minash shaitani. ṣé mo pé òfin ṣẹ̀ríà sọ pé al-lahdu lana wash-shaqqu lahu sàárè tá a máa gbẹ́ tá a pẹ̀kọ̀rọ̀ rẹ̀ nísàlẹ̀ táwa gbókùú sínú ibi tá a pẹ̀kọ̀rọ̀ ẹni tiwa èyí tá a máa gbẹ́ tá a bólẹ̀ lójú tòró tààrà tá a gbókùú sínú rẹ̀ òní tiwọn àwọn tí èsè mùsùlùmí. ṣùgbọ́n sí ìyàlẹ́nu láwùjọ tiwa ẹ̀rí pé rúsàárè ìtàn máa ń sábà gbẹ́ òun náà ní irú ìtànàbì ní tiwọn ní tí èsè tàwa mùsùlùmí. bóyá àwáwí tá à ń wí òun náà ní wípé ilẹ̀ máa yà láwùjọ tiwa torí pé tá a bá gbẹ́lẹ̀ lọ sínú táwa ṣẹ̀ṣẹ̀ pẹ̀kọ̀rọ̀ rẹ̀ ń sálẹ̀ ó ṣeéṣe kọjá pé ibi tá à ń ti ń pẹ̀kọ̀rọ̀ rẹ̀ ní gbogbo lẹ́yìn ó ti dàwó tó bá yẹ pé àwáwí wa nù kò sí wàhálà. eléyìí tá à ń gbẹ́ tí ó yẹ kọjá pé ńlá ń gbẹ̀hùn tó yẹ pé nílẹ̀ tí wá gbà tá a bá gbẹ́ tó bá jìn kákan má gbẹ́ sẹ́sẹ́rẹ́sẹ́ á gbẹ́ yóò jìn dáadáa kó tó di pa gbókùú sínú ẹ̀. tí wọ́n bá gbókùú sínú sàárè ní tó fún ṣẹ̀rí àsọ ni ọ̀kan náà sàhábà ní tí mo bá kú tẹ́ bá gbẹ́ sàárè fún mi láhàj ní kẹgbẹ́ èyí tí wọ́n pẹ̀ kọ̀rọ̀ rẹ̀ tẹ́ bá ti wá gbé mi sínú sàárè tẹ́ dojú mi kọ̀ kíbílà ẹ̀yìn ló kó ọkọ̀ síta nírú sàárè ẹ̀yìn rẹ̀ lẹ́ẹ̀márí sòkè ṣe apá rẹ̀ lágbọ̀n òkè eré tá a máa rí fún rulẹ̀ táwa máa ń gbẹ̀hùn ẹ̀yìn rẹ̀ lẹ́rìí tẹ́ bá ti wá tẹ́ ti gbé mi síbẹ̀ ẹ wá fi búlọ̀kù alámà ẹ fi dí ẹ̀yìn mi gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi dí ẹ̀yìn anabi Muhammad sallallahu alayhi wa sallam. tẹ́ bá ti wá ṣe bẹ́ẹ̀ tán ìgbà náà lẹ́sẹ̀sẹ̀ wá rọ́ ọ̀pẹ̀dì bí ṣẹ̀rí àṣẹ sọ pé kí wọ́n máa sòkú nù ẹ gbé sínú sàárè ó ti kọ̀yìn sí wa búlọ̀kù alámà wọ́n máa ń ṣe tí ó fẹ̀ déédéé bẹ́yìn rẹ̀ ṣe wà ẹ ṣe yóò gùn yóò sì tún fẹ̀ lọ́nà tó ṣe kí tẹ́ bá ti gbé sí yóò bò tó bá sì jẹ́ pé búlọ̀kù alámà tẹ̀yìn ṣe kéékèèké náà ni ẹ̀tò títí tẹ́ fi di gbogbo ẹ̀yìn rẹ̀ tẹ́ bá ti wá di ẹwà rọ̀ pẹ̀lú tó bá jẹ́ pé rò ìtàn gbẹ́ láwùjọ wa yìí tẹ́ bá ti gbé sínú ẹ fi búlọ̀kù alámà dí òkè rẹ̀ tẹ́ bá ti di tán gbà náà lẹ́sẹ̀sẹ̀ rọ̀ pẹ̀lú ẹ rí búlọ̀kù alámà ní ló bí tí wọ́n fi ń lo 1/12 pákó àwọn ẹlòmíràn máa lo ọparun láti fi dí òkú yìí kó tó di pé wọ́n rọ̀ pẹ̀bù ẹ gbọ́dọ̀ rọ̀ pẹ̀lú òkú tààrà ẹ bá ń lẹ katira kan rí bẹ́ẹ̀ ẹ mú wa àwọn fún yín lẹ́bùn mo rò pé yé wa ṣẹ̀ríà ọ̀gbà torí pé ẹ fẹ́ fòkú sẹ̀sìn wọn náà wọ́wọ́ náà ó tí kù àwa rọ̀ pẹ̀sì ọ lórí bá sáà pọ́n ọ lẹ́nu tó láàyè àti lẹ́yìn ikú ẹni àpọ́nlé ni mùsùlùmí ẹ gbọ́dọ̀ rọ̀ pẹ̀lẹ́ lórí bá láì jẹ́ pé ẹ fi nǹkan kan sí àárín rẹ̀ àti ìpẹ́ lẹ́yìn ìjẹba wọn lẹ́nìkan wà ládùúgbò àwọn kí máa ṣe bí wèrè àwọn tí wọ́n wá wà ládùúgbò àwọn táwọn ò sí lórí Sunnah wọn á ní wàlíì ní wàlíì ìbáwò ká ní wàlíì wèrè ẹ̀gbọ́n nǹkan tí Olúwa sọ ni ala inna awliya Allahi la khawfun alayhim wa la hum yahzanun bígbà tó ń béèrè wá béèrè táwa ni wọn alladhina amanu wa kanu yattaqun àpẹẹrẹ wàlíì amanu wattaqaw òjò ń rọ òjò ọ̀pá gbogbo àwọn tọ̀rí kọ́ lẹ́vù ní gbogbo eléyìí tó ń gbà mí ó lè jẹ́ wàlíyù shaitan tó bá jẹ́ wàlíyù rahman kìí ṣe dandan ìníkọ́ jẹ́ pọ́ gbọ́wọ́lé náà iná òjò kẹtó pé ń wàlí torí pé irú àwọn eléyìí ẹni àṣetọ́ni ló lè jẹ́ ń gbà mí torí ẹni Imamu Shafi'i sọ pé wọ́n mọ̀ pé nìkan ní wàlí ká tó gbéṣẹ́ rẹ̀ hàn kitabu wa sunnah
àríkọ́ta kìtàbù ni ọ̀tá súnà ni kó ló ṣe á jẹ́ waliyu rahman waliyu shaitan. lẹ́yìn náà ṣé tó yẹn bá jẹ́ wali ọ gbọ́dọ̀ ṣe wèrè ni rárá eserun tá à ń sọ nìyẹn eserun tá à ń sọ nìyẹn. tó bá jẹ́ pé wèrè o ọmọ owó lówó kò ní máa jọ̀wọ́ lẹ́nu bíi pépà ọmọ owó lówó náà lè mú owó lọ fálákàrà kan tákàrà fún ẹ lè fún lówó tó ṣe déédéé irú tiẹ̀ tó jẹ́ ipò lè lọ fi ra nǹkan jẹ kò sí ní tó burú ń bẹ̀. àmọ́ kò á túmọ̀ sí pé irú rẹ̀ lẹ́ẹ̀mọ́ wá kápẹ́ fẹ́ ṣe sàrà fún kò túmọ̀ sí bẹ́ẹ̀ nítorí pé ẹ̀yin náà lè lákìdá burúkú kan pípé irú wọn lẹ́ lè ṣe sàrà fún tí ẹ fi débi tẹ́ ń lọ kó lẹ́ ń lọ. eléyìí jẹ́ bó ti ṣe jẹ́. wọ́n ní sáwọn lè máa gbàjọ gbígbàjọ ọ̀tọ̀ dídájọ ọ̀tọ̀ a lè máa dájọ àwọn márùn àwọn mẹ́wàá àwọn ogún ká sọ pé a máa dá iye báyìí báyìí tá a bá sì dá àjọyún ìjọba bá ti dá ẹnu kókò kọjá pé a mú pépà la fi mú nọ́mbà kò sì sówó kan tá a san lówó fọ́ọ̀mù pa fẹ́ darapọ̀ kò sì sówó kan tá a san lówó òkò níjọ́ tá a bá fẹ́ kó àjọ kò sì sówó kan lówó fáìnì nígbà tá a bá pẹ́ ká tó dá tiwa mo rò pé yé wa tí o bá ti sí gbogbo eléyàn kò sí tó burú bẹ́ẹ̀. àmọ́ alájọ tí ń gbàjọ lábẹ́ òfin ṣẹ̀ríà ẹ wá gbàjọ lọ́dọ̀ wa owó tẹ́ gbà lọ́dọ̀ wa òun gangan kọ́ lẹ́ dá padà fún wa iye rẹ̀ lẹ́ dá padà fún wa ṣẹ̀ríà sọ wípé ajẹ́pẹ̀ ń yáwó lọ́dọ̀ wa gbogbo ẹni tó bá gbowó lọ́wọ́ rẹ̀ kódà kí n kó pamọ́ sí ọ lọ́dọ̀ ó wá ṣẹlẹ̀ pé níjọ́ tó fẹ́ fún mi kì í sówó mi gangan ló fún mi ọ̀yà ni tó wọ́n bá sọnù ọ̀sán àmọ́ tó bá pé owó mi gangan ló kó pamọ́ ó wá sọnù ò ní san bẹ́ẹ̀ ló fi ṣẹ̀ríà sọ. torí ẹ̀ alájọ kì í sówó wa gangan ní ó dá padà fún wa iye rẹ̀ ní ó dá padà fún wa ṣẹ̀ríà sọ pọ̀ yà ni báwo ni ó sì wá yáwó tó tún gbèlè lórí ẹ̀ mo rò pé yé wa alájọ kí ni ó sọ fún yín ètò ẹ̀kọ́kọ́ dáta lónìí sọ eléyìí èlé ni lábẹ́ òfin ṣẹ̀ríà wọn aláwọ̀ ní sẹ́mi ṣé dandan ní kẹ́sí lẹ́yìn yìí ṣe dandan ní kẹ́sí àfi tẹ́ bá jọ sàsọyé pọ̀ pẹ̀lú àwọn èèyàn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé láwùjọ tí wàá lè máa kówó yín gangan ká báńkì láàfìsì níjọ́ tó bá sì gbowó padà ń báńkì kìí sùn gangan lágbà therefore á máa kówó yín sí báńkì sẹ́gbà wọn láwọn gbà ẹ sì máa wò níṣẹ́mi iṣẹ́ tà ń ṣe ní tẹ́ bá rí pé ẹ fẹ́ máa fún wa so ìgbà yẹn yóò jẹ́ pé kò burú inshallah èmi ń dá 100,000 lójúmọ́ wọn á rí pé kí n máa fún yín 10,000 kò sí tó burú mbẹ àgbà 100,000 lọ́yẹ̀ kí n gbà ní bọ́m̀bẹ̀ amórí pé 200 máa máa fún yín kò sí tó burú mbẹ àmọ́ pé dandan níjẹ́ sàn ní rìbá ni eléyìí ń jẹ́ bó ṣe jẹ́ wọn láti sìnkú síbi kan sáà lè gbé pò mbẹ kí ló dé tá a fi fẹ́ gbé pò tó bá yẹ kó nídìí pàtàkì tá a fi fẹ́ gbé pò kò burú bí ká pé ilé yìí wọ́n ti tà á tó a sì lè fòkú bàbá wa lẹ̀ mbẹ̀ tẹ́lẹ̀ náà ta ló ní ká sin bàbá wa lé ta ló ní ká sin mọ́mì wa lé síbẹ̀ yìí náà mọ̀ pé wọ́n máa ta ilé tòkútòkú táwọn ọmọ olóko ọ̀sà wọ́n sọ pé bẹ́ẹ̀ bá ṣe fẹ́ ṣe ẹ ṣe ọmọ ti yọ ọmọ abú bàbá yín màmá yín ẹni tó bá ṣe fẹ́ ṣe wọ́n kún ṣe wọ́n torí ẹ̀ láti bẹ̀rẹ̀ ẹ dákun ẹ má sìnkú sílé orí tẹ́ ní ká ẹ má sìnkú yín sí ẹni wọ́n máa ń gé orí òkú lọ lórí tẹ́ wọ́n ń gé lé náà wàláhì wọ́n ń gé lé náà àwọn olórí ibú kò síbi tí wọ́n sí ẹ bá ti lé náà wọ́n ti lórí tẹ́ torí ẹ̀wọ́ tó ń gé orí òkú sọ́ra rẹ̀ ọ̀daràn ni ọ́ èèyàn burúkú ni ọ́ wọ́n á ní actually orí òkú táwọn gé yẹn is a waste product lọ gé orí bàbá ẹ̀ ṣé bó ti waste tó ọmọ orí bàbá tiẹ̀ tọ́jú ọmọ orí mọ́mí ẹ̀ tọ́jú orí àwọn ẹni ẹlẹ́ni lọ́wọ́ ń gé ọ̀daràn ni ọ́ àwọn orí tẹ wa táwa ní ká máa sìnkú sí wọn ẹ yẹ ká wá ààbò tó péye fáwọn òkú orí tí ọ̀kọ̀ọ̀kan gbọ́dọ̀ wà gbansasa báyìí tẹ́lẹ̀dẹ̀ lè wọbẹ̀ tájá lè wọbẹ̀ ẹ sì máa pọ́kú mi wọ́n kàn gbẹ́lẹ̀
díẹ̀ ni wọ́n gbé síbẹ̀ tájọ́ òwúlẹ̀ tí wọ́n lọ máa jẹrin yẹn abẹ́lẹ́dẹ̀ torí ẹ fẹ́ǹsì ẹ̀ tó bá ṣeé ṣe kí ẹ tún fi wáyà tẹ papọ̀ mọ́nà lẹ́ńtíríkì lọ́nà tó pé tí wọ́n bá gun fẹ́ǹsì yẹn tó bá ti jábọ́ kọ́ lọ bá àwọn ẹni tó wà nù sáré ó yẹ ká wá ààbò fẹ́ni tó wà nù sáré torí pé àwọn olórí ibú gidi àwọn tí ò ronú páwọn náà kù àwọn ní dẹ́sẹ̀ yẹn wò ẹni tẹ́ wàá fi sọ yóò jẹ́ni tó ṣe fọkàn tán kò sì gbọ́dọ̀ pẹ́ nídìí sẹ́wọ̀n ẹni tí wọ́n máa sọ orí tẹ́ yóò jẹ́ni tó ṣe fọkàn tán dáadáa kò gbọ́dọ̀ wá pẹ́ ńbẹ̀ láti change ẹ̀ nítorí pé tí ò bá ṣe fọkàn tán ohun gangan ni wọ́n máa fún àwọn ẹni ibú lọ́wọ́ dípò kí wọ́n fo fẹ́ǹsì géètì wọn máa bá wọlé ẹlẹ́kejì tí ò bá jẹ́ ẹni tó bá lọ pẹ́ jù ńbẹ̀ tó bá lọ pẹ́ jù ńbẹ̀ kò ní tí ó lè mọ́ ti ronú aburú níbẹ̀rẹ̀ yóò padà dẹni ibú torí ẹ má jẹ́ ó pẹ́ jù ńbẹ̀ tẹ́tùn fi wẹ́lò mi eléyìí jẹ́ bó ṣe jẹ́ wọ́n ní táwọn bá jó ṣiṣẹ́ táwọn lè dá labour union sílẹ̀ labour congress káwọn máa dasẹ́lẹ̀ káwọn máa ṣe wọ́de islam ò fara mọ́ wọ́de torí pé kò sí wọ́de tẹ́sí tẹ́ bá sọ pé peaceful rally ni kò sí náà ní ẹ̀ bá nǹkan jẹ́ peaceful àbí pieces gbogbo nǹkan wọn bàjẹ́ ẹni wọn ò fún yín lẹ́tọ̀ọ́ yín ṣé gbogbo ohun tíjọba tún ṣe ó yẹ kẹ́ ẹ bàjẹ́ ẹ rí i pé bẹ́yìn ṣe ń lọ tẹ́ nítorí pé sẹ́yìn lẹ́yìn fi ń ṣèwọ́de yẹn àwọn ọmọ ìta wọn jọ ẹ̀yìn náà tó àwọn náà lájẹ̀ndà tó yọ padà di nǹkan míì máa yín lọ́wọ́ àwọn òyìnbó tán kó gbogbo orú àṣà yẹn láwọn èèyàn lọ́wọ́ àwọn náà gbà kí wọ́n ṣe riot báyìí wọ́n pẹ́ lọ gbà yọ̀ǹda lọ́dọ̀ ọlọ́pàá ò ní wàá fún yín yọ̀ǹda pé kẹ́sì wọ́ọ̀dì bákan náà ẹ rí i pé nísìnyí ẹlẹ́dásẹ́lẹ̀ báwọn no work no pay tẹ́ gbà bẹ́ẹ̀ dáhùn abẹ́fẹ́ jẹjẹkújẹ lọ láyé ni àtòrí pé ní ìsìnbó ní ìṣe gbowó sẹ́tìǹsì ẹ mọ̀ pé haramu ẹni ìjọba nàìjíríà nítorí kan Allah kò bá jẹ́ ìjọba nàìjíríà kò bá jẹ́ ti Cambodia ọjọ́ owó sẹ́tìǹsì ọ̀pọ̀ tó bá dijọ́ gbẹ̀ndàlùkìyà ẹ rí i pé wọ́n strike ń bomi fóṣù mẹ́ta yóò tún máa sọ pé àbá àsọdún kan wọ́n sanwó owó wo wọ́n san fún ọ lè o ṣiṣẹ́ ọ̀fẹ́ gbowó owó kí ló fẹ́ gbà yẹn wọn náà dá sẹ́lẹ̀ iṣẹ́ aládàáni àwọn òṣìṣẹ́ wa strike fúnjọ́ mẹ́ta péré kó sọ wá pé kò fún ọ lówó pé ṣé wọn ò ní sọ pé nǹkan ń ṣe ọ wàá deduct ìjọ́ mẹ́ta ni torí kí irú ọmọ bá wáyé máa ń gbà mí tíjọba bá wá sọ pé ẹ ṣiṣẹ́ ní gbowó kí lẹ́yìn ó tún ṣe ẹ pé ráyọ ti ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ fẹ́ jẹ haram ní kó gbowó sẹtò ṣe lẹ́yìn náà èmi ọmọ àmọ bùn ọ kí ló fẹ́ gbà sí ẹ̀yin ọmọ pé lábẹ́ òfin ṣẹríya kéèyàn jẹ́wọ́ olówó láì jẹ́ pọ́ yọnu sí haram ẹ má jẹ́ ká ṣe ipa dasẹ́lẹ̀ báwo tẹ́ bá dasẹ́lẹ̀ tẹ́sí ti mọ̀ ipẹ́ ní gbowó ìgbà tẹ́ dasẹ́lẹ̀ ẹ̀yin lẹ́mọ̀ lẹ́yìn náà kì í ṣe gbogbo iṣẹ́ ló tọ́ kí wọ́n máa dálẹ̀ ẹni tí ń tọ́jú aláàrẹ̀ àwọn èèyàn kú lọ hospital ẹ rí i pé nítorí pé adásẹ́lẹ̀ báwa ń fẹ́ owó kan à ń ṣe kínní kan àánú ọ̀sọ̀nù lójú àwọn medical doctor àtàwọn nurses wọ́n sì gbéyàn wá tí ń kú lọ báyìí wọ́n máa wòran ẹgbẹ́ jáde àti fi ṣe àti dásẹ́lẹ̀ àti dá alẹ́ kí wọ́n nìtumọ̀ sẹ́tẹ̀ǹsì torí di eléyìí tó bá jẹ́ pé mùsùlùmí làwa o a gbọ́dọ̀ ronú bá wọn ní sọdá kí ìyàwó wa tó ní ọ̀sán tó ń fẹ́ ni àbá alákan fún ní nǹkan kan rárá ó ní ọ̀sán tó ń fẹ́ àbóhùn àti bàbá rẹ̀ kí wọ́n jọ rò wọ́n sọ pé nǹkan báyìí lẹ́fù tó máa fi ilẹ̀ fún ọ ebi kàlẹ́ lómi ọkàn lè fún 50 naira wípé òǹgbọ́nú àdìsí kan tó ti sọdá kí bá kéré àlùbáríkà máa pọ̀ ń bẹ̀ débi ti 50 naira wá ní